osu ma mo pe ra sese lo e to ba ku nkan sori to koko gbe wa bi un ohun mo mo ohun loruko re nbe nururu suuti lodo mi ni so lele to sese gbe wa yi ko niwe lodo mi gbogbo eni ti o ba si gbe leni won gbodo niwe ti won si teka abi ke shine iyi un ni fi duo lodo awon ijoba pe inu le mi ni nbe ai ba mo o le daran amo re to gbe wa yi to ba daran ejo ni oje fun mi ijoba wa mo bi mi ni bere ati gba lawyer kan ni mi lara tori mo ti mo pe mo je bi ijoba ko ni we igbele fun di eyi iwe owo titi bi gba un odu to ba se fe ko du o lo re gbe yun pada wa yo mo gbe bi amo ti o ba gbe bi eleyi o se wa sanwo odun meta won se wa jeru suuti mi fun ohun lo fi leto ati gbele abi kile ri si baba la gba lo fun mi ebeyin la lodun emi ta mo yi ni e ma se otun da keke ma mo ya were ri gangan ta ba lo si mu si ta lo bere mi wo pe ta ni ta lo wa leyin arado mu si wo ba so fun yi ko do wa ni mi ta tele abi mi mo se ri ni awo ri ni abi omo mi be mo be wa mi lo bo yi fa pe le ju wo le lo ya si mo lai ta le ba so ti mba fe mo ko binu leyin to bewu o bo sokoto o bo duro si ndi wo wa mo ko binu gba to ri yo si were ni ko wa la mo fa mbadan ti me dere ko ngba mo si de pa jegunle mo ko de si ma mu si o si mo pe mba de sa jegunle to de si mu si bi were pe si be lo de si un to ba ngba mo ku pa ni mu si o a pe na ola e je ki mba won so o kan le mo mi yo da fun wa pa lo si mu si ko lo be pe ta le nja aladun baba bili o ni egun kan awa la nte le egun ti olu ba bere si ni lulu o ba gbe ala do a fese kan le egbe iwi ibara iwi ka ka le gbana ti mi na ba mi o wa ti se re ni e wo so yi baba oloye e wo so yi e fi eju baba e wo so yi e wo so yi e ma ba nbe yan gbogbo were to ba ni ejo tu pale won ba salele yo yo bayi ni were lo le mi ko mbadan do bere ma le bi ogun ma le bi le fun olayo ti mo fi wa se ko mo kan le ko ni de won ni pa wole ko un ki le o be so pe idi ekun re dogbon ki le ekun re ko wa se ri pe ko sawo nbe mo lare lodun soro in pariwo in lagun iwo rerin nde duro ko ka wo re soke ko si deju re kese re ka o si wa loke baba ma ta si mi o se pe ma ta si mi mi so mo class yin soye yin iwo singilasi idoke idoke mama bi tin ti wole seni kankan yin lara but ta ni oju gbogbo eleyin ni ewe wo gbogbo ite nso e kekere ni gbogbo ite nso e kekere ni eyi to ja ju nbe igba ta ma ko wole yin emi in particular eni ka so 15000 naira deposit owo nepa osu karun la wa yi e so ko bo fun nepa won ti mu bill wa nsin lati ana won ti ja gbogbo ina ile mi ewo 15000 naira to wa lowo yin e ba mi gbe kin fowo kun kin lo sanwo nepa e dakun eyin eyan mi eyin obe ma binu si mi emi ni eseni mi eseni iya mi esi iseni abuku alapanle gidi ni mi tai na si mo pe eran apanle nbe lara mi ko di gba ti n ba royin ara mi ama won okunrin awon won be so mi lenu n o si pe won si pade yi o be ile ni kan mo pe mi opo okunrin e wo baba iyen ni ke ba so ko sun to jo ko sun to jo rara e wo eyan okunrin e ma joko to leyin laje ori wa e ma joko lati jo se mi ti yen po ni sori nkan iya muse won ti se pade leyin mi e gbe ni o si sohun eyan laye ran bi odo gege nigba ti mo ba ti sagbado mo di yo so lede leyin adie na ni ebe yin le tara isi yin te ba tara isi kila won laje fe ri yin fun yin le te di se jiya fun dakun sisi mi ti ma n so na mo emi o njo ni to wa ba mi kilo ni ba le mi mo se fun oleru loru e ma se ade afun yin o bi ago mejila bi ago kunrun na ma wa kan lekun mi won de ma ni ki sileku ki sileku ki sileku mo le so mo pe kini mo be sileku se ka lo ko mi wa leni so ma wa ba mi lorun won ma kan lekun mo mi lori won fe wole e ba mi be won tori olon ko ye kan lekun yara mi mo what o ga o awon wise awon lo se wise e wo bo le ti dibinu o olon ni osan mi lesan o se nkan buruku ni kirin lordu ko ma wo bedu fear awon obin ayalegbe re e da lohun nitori pe momo ko won okun akika ni won to ra won ka amo wo be itori won mo se college
n o si fe wahala fun ko lo mo gbe wahala be mi na ko si mo ba wa gbe wahala ba gbo nkan ti mba bi je bi mo fe ki gbogbo eyin larin lodu agbaye ke ba nso ni o so ju be lo e wo baba e je so fun yin gbogbo awon bi te n gbe kini yen de ni ke ma gbe de te ba koja flat temi eh e gba laye bi sin ma go ni dani eh mo so fun pe mi o royan mo gbe rin ni o se ya odo re yes n o te ni debe o better be yen ko to gum mi mi o ni nkankan ti mo fe se tori ni nkankan ti jere lara re ju ki ngbowo le lowo re awon ti ran si le gum mi ti mo lo odo won mo mo nkan ti mo ri e o ba mu se jagun se ri oko ya mi e mo gbon ti nsele se ri gba mi bayi ta ba gbosun pelu ba mu se lorun nde ye bi ago mejila ba ago kan nipa mi won ko mo si ni mo ri ga ni won mo ri ga gbon mi ma sare ji pa ba mu se kini ti se yi te en gan gan yo ba yen eh ohun se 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 si o ohun se gba ohun sawo se si mo pe yan de nu oro bi oro re ntoju mi rinu leyin ni ewo lore mi madam eyin mo ba loro cherry advice te ma fun yin ni pe cherry ni london switzerland america so ti ye atura wa jade gan iru baba bayi won ma ka straight e ni ta ja ba rin kaakiri to rin to je pe ko gbodo ri abo aja bayi o ma ma fi le ni iru nkan to je ko se ma bayi ni won ka straight e lowo kan lese kese are ma bale ni e gbo emi ni je ka slat ti n pariwo na ewo boya ko ye yin nkan tan so ni pe se lo ye kon teyin loda of course won teyin loda kon teyin loda oh dabi ko lai saja kon teyin loda lo fi bo so repete to hun baba re ni workers la what coast lot baba re emi ti mo so ni mo si fogun gba di lori e workers lot baba re laye laye ye ma jan gba baba mi mo ta mo baba re ma yo bo si yin o abe wo lo gbogbo osi ku ku gba mi o gbe mi pa lekan omo ya oye o ba tete pe mi ku ku gbe mi pa lekan omo ya oye emi be mi ro pe baba e ku ri sa saka ara o lo oje o je lo yo gagan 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 were ni se wo mama baba mi o le ta leti re were ni si o emi lo jo soro gungun ni iwo kan bi eni egbere okay okay o lo re kun oda na dandun loro nu yin to be so so ri wo iwo ti e loro na pe mo pa lo kankan san so ke lo fe fe jo fun o o ba mo n ba we o baba laye laye yin e so laye kan ni o e ma se pe mi o loko o ai mo yokun to wa mi wa sibi e so gba yin o se ti gbo alai lojuti ai mo yokun ni won wa yin ewo lo wa ri mu gan to se sanu awon to n ko ki wala lo je bayi ngo je ko ani ti ja dodo e ko jo orunkun alabuku eyan ni e si mo fi kan ni madam ejo complaint temi ni ejo mo pe madam pe bench lady wala le ko ra yin si ejo complaint temi ni ni wi pe se ri ninu ile yi omi susu o ti su mi ta ba se omi ni kitchen gbogbo sitting room ma kun ni ta ba ni ka we ni bedroom gbogbo sitting room ma kun ni ngba ta si ngbo ojo o ti su mi ka wa kokko se sile yin ngba okunrin marun ba n we ni kan wa ti si we bo ni o se ni ri be popo wa yo ya mi dudu owa yo ya mi tere owa yo ya mi iya mi ya mi sa lo fi gbogbo ile ariye re se o fe ba lo je fun mi ni abebe ko mi ori block mo le ni e le ni mawe mo wo si ti tab na lati sale otan baba e wo mo ni customer e so nkan ta ma so ki a time lo eh balogun weather alapolo e wo won ni to fe so baba e wo ju mi dada ko si kokon to se mi loju o eh ebi e de gba flat lodo yin shop ni mo gba mi don lo ti de ma gba shop e so fun mi e le ma se toilet e de se toilet e fat all right but ati pate ti se toilet le ti ti sugbon bi se wa yin mi le so pe mo fe use ara mi ki ri toilet lo mi le ni customer ko so pe mo fe use ara won ko ri toilet lo e se toilet e de mu e de ti pa why oye ko binu lo to tori mi o se alaye fun o oye ko binu so yo o wa le binu gbogbo alaye patapata ni mo ti se fun ben si lady soro mi yo mo si ti seru suit fun papa ti o mo ja fawon eyan ti ba lo be won ni ko wa salaye ofin ti e ti o fi mo se to toilet ni ole ayin ese re yin obi elegbe mi oju oni ti yan asimo ireba ara wa se won ba mu se salaye oro ni toilet fun mi ngba oro toilet yen won ni emi wa ni ayin to ba je ara ata to ba wa yin wa si inu isobu yin ke bi tori mi o fe kiyan fi nkan ni re eyan la ki la fe gbe ese mefa ni mo ni kan mo ti won ba su ti won o si to ki won mo san bi 200
ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tẹ́ ẹ wà nílé tá a jọ ń gbélé tẹ́ ẹ gbà ṣọ́ọ̀bù gangan bàbá mú ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ mí pé kí n gba one visit ní ọwọ́ yín pé ká mí ṣàánú pé ká mọ̀ fi nǹkan nira wa là torí ibi mo ti ń jẹnu ibi mo ti ṣe pé mò ń rí ẹyin ò kán bá ń fàkátí mo tún wá fẹ́ gbogbo ilẹ̀ àhín torí mo fẹ́ kẹ́ ẹ mówó lé mo fẹ́ kẹ́ ẹ mú lọ ọ̀tá gbogbo ilẹ̀ tí bá ń bẹ́ ṣàkàní èmi ni wọ́n mọ pé láti àhín títí dé títì kí nìdí ni pé ẹ máa sanwó fún mi ní oṣooṣù bó bá mọ̀ parí. Bàbá ìyá ẹ wo èmi ò lè fowó rẹ ṣin kí n tún fowó ra yàgò lọ́nà mi ò lè fi owó gba shop tí máa sanwó toilet torí pé o fẹ́ yí ìzara mi it is not done anywhere mi ò lè ṣe o o sorry gan ni. Ọtí ẹ ti dáa sọrí àìndé ọmọ agbájé lọlá tí ìyá rẹ kú jò ní kò ní báyàn pa òwe eru rẹ nítorí pé bàbá gbé ọkọ̀ wọ patí báyìí nígbà tí ọba jáde tí àwọn ọmọ ráìsà bá bò owó ní òfin ra yàgò lọ́nà owó báyìí ni wọ́n fi clear ọ̀nà fún ṣé kò fowó rẹ̀ sí kò fowó ra yàgò lọ́nà. Ẹ wo ẹ wo bàbá enough is enough ó tó gẹ́ kí ló ṣẹlẹ̀ yín nìkan lẹ́ máa kọ́kọ́ kọ́ lé ní gbogbo ọ̀tá wa mí báyìí gbogbo apátápátá la sanwó fún yẹn tó sanwó kéré jùlọ sanwó ọdún méjì ẹ dẹ̀ tún fìtì náà ti wá kí ló dé náà. Kí ló kàn mí pẹ̀lú ọwọ́ ọmọkùnrin ọlọ́run dàkúngbò la gbé pàdé pọ̀ ṣé kí n lọ rè bẹ̀sẹ̀ gbó lọ́wọ́ ẹ̀ fún ọ kò sọ̀rọ̀ kan tí yóò ti délé lèmi rẹ̀ ò ti ní sinmi a sọ ọ̀rẹ́ ìṣẹ́jú márùn-ún rí wọ́n fi bí ọ sí pé àdásí ọ̀rọ̀ ni. Amúṣẹ́ ẹni sùn pàdógó. Má kíni àpọ́nlẹ́nu àràrà. Ẹ̀bá ọ̀rẹ́ bẹ́ẹ̀. Ọmọ mo ti mọ̀ pé wọ́n ti máa sọ fún àwọn èèyàn kúkúrú bí lè sí ni èmi ò sì dá sọ̀rọ̀ yìí tí mo mọ̀ pẹ́nu yín mú ọmọ sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n sọ̀rọ̀ sí lágbájá ìmọ̀ tẹ́ bà lẹ́nu ẹ̀ torí èmi tí mo jókòó ìdangan ọ̀rọ̀ ẹnu mi ọ̀dà àwọn olè epo lójú. Irọ́. Táyì ti bá sọ̀rọ̀ fún yẹn gbèdé ńlẹ́ lọ mọ wura yín ẹ sì lọ bínú ẹ lọ yàjà báyà mi yín pé ọ̀rọ̀ yẹn àti bá mi yín ó rújú nítorí pé mo mọ àwọn èbú kan tó yẹ kí n bu ike mọ̀ lè sùn tẹ́tí lé fi mọ́. Irọ́ ni ẹ lè túnú kankan lára mi. Mo sọ̀rọ̀ ààrẹ fún ọmọdé mi pẹ̀lú rẹ̀ kan bàbá olóyè ẹ oníṣègùn. Ṣé wọ́n lọ? Ẹ wò kò sọ̀rọ̀ mọ́ ẹ jẹ́ lọ èmi bàbá yìí ta ọ̀bá já tó lẹ̀. Mo ọ̀rẹ́ mi ò ní mọ kò sígbà tó ní yá ẹ mọ̀ fà ọ̀rẹ́ mi ni mọ̀ fà mọ̀ fà ọ̀rẹ́ mi lọ.